ìdí tí Davido ṣe fẹ́ ṣe wedding pẹ̀lú Chioma lójú ọjọ́. Ìdí ẹ̀ lélè kẹgbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ṣé rí àṣírí kan wà láàrin Portable àti Davido lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ bọ̀ tí ó hàn sí ẹ̀yìn èèyàn. Ṣé ń gbọ́, ẹni tó bá notice ẹ máa rí pé mi ò ṣe fídíò, mi ò ṣe nínú ilé, inú igbó mo ti ṣe, inú igbó mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, mo ṣe ń bá yín sọ̀rọ̀, inú aginjù mo wà. Torí àṣírí tó wà láàrin Davido àti Chioma tó fẹ́ fi ṣe tí Davido fẹ́ ṣe wedding fún Chioma lójú ọjọ́, kì í ṣe nǹkan tí mo lè máa sọ níta, kì í ṣe nǹkan tí mo lè máa ṣe nínú ilé káwọn èèyàn má lọ máa gbọ́. Ẹni tó bá rí ẹ máa rí pé inú igbó mo wà, ẹ ti rí, ẹ rí pé inú igbó mo wà, ẹ ti rí dáadáa. So Portable wọn àti Chioma wọ́n ṣe wọlé wọ̀de, nǹkan tí Davido wá rí nìyẹn tó fẹ́ fi ṣe wedding pẹ̀lú Chioma lójú ọjọ́.